láyàájọ́ olólùfẹ́. Ó yá lábalẹ̀ ètò síbì kan ká gbádé lórí fíìmù tó sọ̀rọ̀ nípa ìfẹ́ ojúlówó tí ó sì wù yín láti tún wò lẹ́ẹ̀kan sí. Ó yá o ká lọ sóko rántí ká gbádé sórí fíìmù tó wù yín jùlọ. Ṣé ẹ rántí ṣé ò gbàgbé Yẹmí my lover. Yẹmí ọkọ mi o. Mọ́lá ìlà. Àkànní olówó orí mi. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ìfẹ́ ló lè ṣòro gbogbo. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Ó lè kú. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin náà ẹ̀ ǹlẹ́ o, kò sóhun tó mú àwa, ẹ̀yin ló lè mọ́ díẹ̀. Ẹjọ́ tiẹ̀, ó lè kú o, wàhálà tiẹ̀. Ẹ̀yin obìnrin, kí ló tún fàjà wo àtẹlẹ́ ìbáyìí? Ó yá ẹgbádé sórí èyí tẹ́ ẹ fẹ́ràn ń bẹ̀ àti pé ẹ̀kọ́ wo ló kó ẹ̀yin àtolólùfẹ́ yín lásìkò tẹ́ ẹ wò ó lọ́dún náà lọ́hùn-ún. Ẹ jẹ́ mọ̀ ní comment section ṣùgbọ́n káwọn Gen Z kí wọ́n yẹra fẹ́lẹ̀ yìí o. Kẹ́ wá kẹ́kọ̀ọ́ o nípa ìfẹ́ ìrírí ojúlówó nínú àwọn fíìmù ìgbà náà.